pé bọ́mọdé kan ń jèèwọ̀ bẹ́ẹ̀ nìkan ò bí bó pẹ́ títí ohun tí bí ni a máa bí ní èèwọ̀ á sì béèrè adé á fún ẹni tí bàbá rẹ̀ ó kú tí ó jogún yẹ́ àìṣe o èèwọ̀ bí bá bí ni ẹjọ́ rẹ̀. òpómúlérò máa jà lẹ́mọ̀ òkúrú sọ òkú bàjá ọmọ oníkòyí ìkòyí ẹ̀ṣọ́ mi pélé mọ́ lójú ogun. pélé mọ́ lójú ogun ó tún ti yá ìwé rèé bóyá ṣé tiyín wà nítòsí ká bẹ̀rẹ̀ lókù ṣùgbọ́n ká tó bẹ̀rẹ̀ ẹ jẹ́ ká wo àwọn comments tàrí gbà látọ̀dọ̀ mi. Mr. Ọ̀ṣọ́ ẹ ṣé adúpẹ́ ọ arọ́wọ́ yín ẹni sir you did a great job on this movie àwòtúnwò sinimá ni o please can you rebrand it to the way our country is going now. mo rò pé Ṣàwòròdé ni wọ́n ń sọ̀rọ̀ yẹn fíìmù yẹn ẹ ṣé Mr. Ọ̀ṣọ́ òótọ́ lẹ sọ láti ọ̀dọ̀ ọ̀gbẹ́ni Gbádégẹṣin Muhammed àwọn ní bàbá tíkè ẹ ṣeun ẹ kú àgbélárugà àṣà Yorùbá yóò ju yín ṣe o àṣẹ adúpẹ́ ọ̀gbẹ́ni Gbádégẹṣin gbogbo wa ni Yorùbá gbé gbogbo wa o. Mr. Oníṣọlá Ṣẹ́gun sọ pé this is very inspiring sir ẹ kú iṣẹ́ sir ẹ ṣé Mr. Oni adúpẹ́ o. Mr. Karim Kamoru ni Mr. Kelani great job and God bless you too ẹ ṣé adúpẹ́ ta ló tún kàn Monsieur Benasson associate en français. Merci beaucoup Uncle Tunde. Votre engagement et votre œuvre sont exemplaires et nous rendons fiers. Ìtumọ̀. Thank you, Uncle Tunde. Your commitment and your work are exemplary. We are proud of you. Merci beaucoup, Monsieur Benasson. Kò tí wọ́n ń sọ ní pé Uncle Tunde ẹ ṣé púpọ̀. À ń gbádùn yín iṣẹ́ yín àti ìgbárùkù yín mọ́ iṣẹ́ yín ó yàtọ̀ púpọ̀ inú wa dẹ̀ ń dùn ẹ̀ ń wú wa lórí. Merci Monsieur Benasson ó ti yá ní ọ̀tẹ̀ yìí ẹ jẹ́ ká pe Abísọ́lá Òjó. Abísọ́lá Òjó lọ́tẹ̀ yìí ó máa kà láti ojú ewé 10 lọ sí ojú ewé 12 pages 10 to 12. ẹ jẹ́ ká pe Abísọ́lá Òjó. Abísọ́lá Òjó òjò àjò kò rí lù ní òjò tá bá lùlù Abísọ́lá Òjó àjò ó yá Abísọ́lá ó kàn ẹ́ wájú fún wa o. Òpómúlérò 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 TV. Ṣàwòròdé láti ọwọ́ Akínwùmí Ṣọlá. Màá bẹ̀rẹ̀ sí ń kà láti ojú ewé 10 títí dé ojú ewé 12. Gbogbo àwọn àgbà tí ó jókòó náà dákẹ́ rọ́rọ́ wọ́n sì tẹ ojú mọ́ ọba àti amáwo. Wọ́n finú rò pé ohun pàtàkì nǹkan ńlá ló máa fẹ́ ṣẹlẹ̀ lójú àwọn yìí. Orí àga kékeré kan ni ọba ti jókòó. Amáwo gbé adé idẹ nílẹ̀ ó sì bọ́ sí ẹ̀yìn ọba. Ọba ṣí fìlà rẹ̀ ó ní kí ọba máa wí tẹ̀lé òun òtúrá méjì. Aṣọ funfun ní sunkún aró ìbẹ̀rẹ̀rọ̀ ní sunkún èkejì tán. Adífáfádé mọ̀rọ̀kùn ọmọ Ọ̀ọ̀ni àlànàkùn èṣùrú tí ń mẹ́kún ṣèráhùn ire gbogbo. Ọ̀kan bá yọ nínú igbó abọ́nà wá. Ire màmá wá mi wá o ire bá a bá dá mi sórí abẹ́sẹ̀ wá. Ire gbogbo màmá wá jogbo wá o ire gbogbo jogbo lèmi ò máa sìn n ò ní sinra mi. Bí ọba ti sọ bẹ́ẹ̀ tán ni Amáwo gbé adé lé ọba lórí. Gbogbo ibẹ̀ pa lọ́lọ́. Ọba náà ṣókùn ojú ó ń retí ẹ̀yìn ọ̀rọ̀ ó ń finú gbàdúrà pé kí Ọlọ́run má jẹ́ kí ó yíwọ́ o. Amáwo ké sí Àyàngalú kí ó lu Ṣàwòròdé sí etí ọba kí ó fi wí ohun tí ó yẹ kí ó fi wí. Àyàngalú dìde
ó rọra gbé ìlù ṣàwòrò idẹ nílẹ̀, ó dẹ okùn àárín rẹ̀, ó sì gbé e kọ́ èjìká, ó mú kọ̀ǹgọ́ nílẹ̀, ó sì bẹ̀rẹ̀ sí í fi ìlù sọ pé aṣọ funfun ní sunkún aró, ìpèlè ọ̀rọ̀ ní sunkún èkejì rẹ̀, tan tan tan, bójú bá yẹjú kóun má yẹ̀hùn, ṣàwòrò idẹ, adé idẹ ọ̀hún, ohùn mi rèé o, ṣàwòrò idẹ, ìgbé awo bá ké lọ nà létí gbọ́, ṣàwòrò idẹ, adé idẹ ohùn mi rèé o, ṣàwòrò idẹ. Bí ohùn ṣàwòrò idẹ ti ń dé etí ọba, ọba bẹ̀rẹ̀ sí í rún ojú pọ̀, ó ń rún èjìká àti ọrùn mọ́ra wọn. Ọ̀rọ̀ náà kò yé àwọn àgbà tí ó jókòó. Ẹ̀rù bẹ̀rẹ̀ sí í bà wọ́n, àbí ọ̀rọ̀ ti yíwọ́. Àyà Amáwo Márò alára ń já, ó sì ń finú gbàdúrà pé kí Ọlọ́run má ṣe jẹ́ kí kábíyèsí ṣí adé kúrò lórí ara rẹ̀. Àyàngalú ń lu ṣàwòrò idẹ lọ ní tirẹ̀. Nígbà tí ó ṣe díẹ̀, ojú ọba wálẹ̀, gbogbo ara rẹ̀ sì balẹ̀ wọ̀. Ó bẹ̀rẹ̀ sí í rẹ́rìn-ín ayọ̀, ẹ̀rín àṣeyọrí. Ó sì bẹ̀rẹ̀ sí í jó lórí ìjókòó tí ó wà. Inú gbogbo wọn dùn, wọ́n dìde dúró tẹ̀rín tayọ̀, wọ́n ń dì mọ́ra wọn, wọ́n ń dáwọ́ ìdùnnú. Inú Amáwo náà dùn, ó ṣẹ́wọ́ sí Àyàngalú pé kí ó dáwọ́ ìlù dúró. Ṣùgbọ́n bí ó ti ń pa ìlù awo ni ọba sọ fún un pé kí ó lu àlùjó fún gbogbo àwọn. Àyàngalú tẹ ọ̀pá mọ́ ìlù, gbogbo wọn sì jó àjókára. Ọba dìde dúró, ó sì ń mì, ó ń fapá jó, kódà ó gbé ẹsẹ̀ méjì kí ó tó jókòó. Àyàngalú pàlù. Amáwo Márò kọjú sí ọba, ó ní, báwo ló ti rí kábíyèsí? Kábíyèsí mi orí sísí, ó ní, láti ọjọ́ tí mo ti dé ilé ayé, n ò rí irú èyí rí o. Àárín ara wa la wà yìí o. Ẹ̀yin àgbà awo ìlú Jogbo nìyí. Kí là tí ì ṣe rí? A ti ṣoògùn gidi rí, a ṣe ètùtù, a ṣe àfọ̀ṣẹ, a ṣe máyẹ̀hùn, a jẹ́bidán. Kò sí ohun tí a lè fi èyí wé o. Gẹ́gẹ́ bí Ifá ṣe sọ, ohun tí a ó ṣe fún wa, inú fu àyàfu la wà, àfi òní tí a dán wò ni mo wá mọ̀ pé kò sí ohun tí Olódùmarè ò lè ṣe. Ṣé ẹ rí, nígbà tí Àyàngalú bẹ̀rẹ̀ ìlù, etí mi kọ́kọ́ já tóo, ó wá bẹ̀rẹ̀ sí í hó gúdúgúdú bí òjò fi ohun ìsàlẹ̀ kù. Nígbà tó yá ni gbogbo agbárí, etí, ọrùn àti èjìká bẹ̀rẹ̀ sí í rìn mí wíníwíní bí ìgbà tí ara èèyàn ń ṣẹ́gìrì. Àyà mi já díẹ̀, mo ní tóo, ǹjẹ́ títán ń dé bọ̀ kọ́ yìí? Ṣùgbọ́n ara kankan ò ní mí o. Ẹ̀ẹ̀kan ni gbogbo agbárí mi tutù wá ṣẹ́ẹ̀, bí ìgbà tí ẹnìkan da omi tó tutù gbáà bí omi inú ọyẹ́ lé mi lórí. Ó sọ̀kalẹ̀ sí mi lọ́kàn, ó sọ̀kalẹ̀ sí mi léjìká, ara tù mí púpọ̀, ẹ̀rín sì sáré kó sí mi ní ẹ̀rẹ̀kẹ́. Kíní ọ̀hún ṣiṣẹ́ o. Ẹ̀yin náà rí bí inú mi ti dùn tó. Mo mú jójó, gbogbo wọn kọ hà, àwa má rídìí, ìjìnlẹ̀ ọ̀rọ̀, ẹ̀bùn ńlá alálẹ̀, kò ṣàlàyé kan, àjùlọ ni Olódùmarè fi hàn ni. Ẹ o, àmọ́ ọ̀rọ̀ náà kò pín síbẹ̀ o. Kábíyèsí àti gbogbo yín, apá kan iṣẹ́ ńlá ọ̀hún la rí yìí o, gẹ́gẹ́ bí Ifá ti wí fún wa tẹ́lẹ̀. Títorí pé kábíyèsí èyí jẹ́ olóòótọ́, tí kò figbá kan bọ̀kan nínú, tí kò pọn omi òkè rú todò, tí ò ṣàfọwọ́rá owó ìlú, tí ò ṣoògùn ìkà, tí ò fagbára rẹ́ mẹ̀kúnnù jẹ, ló fi rí báyìí fún o. Bí ó bá ṣe pé ìkà, àpà, arungún, akótilétà, aṣorin iwájú pọ̀ mọ́ tìpàkọ́ ọba kan ni, orí fífọ́ wẹ́rẹ́wẹ́rẹ́ ni yóò fi bẹ̀rẹ̀ àìsàn tí yóò rán lọ sọ́run láìpẹ́ ọjọ́. Kò tán síbẹ̀ o. Bí ẹni tí kò bá sín gbẹ́rẹ́ rárá bá dé adé idẹ sórí, tí ó sì fetí gbọ́ ìlù ṣàwòrò idẹ, lẹ́sẹ̀kẹsẹ̀ ni orí yóò fọ́ pa lẹ́sẹ̀kẹsẹ̀. Gbogbo wọn farabalẹ̀ gbọ́ àlàyé pàtàkì tí Amáwo Márò ń ṣe yìí. Ó tún tẹ̀síwájú, ó ní, ó wá kù kinní kan tí a ó ṣe o. Ẹ jẹ́ kí a jáde bọ́ sí ìta nínú àgbàlá yìí náà. Nígbà tí wọ́n jáde nínú ilé àṣírí náà, gbogbo wọn dúró sí ẹ̀gbẹ́ kan. Wọ́n gbé ìpẹ̀kù gíga kan fún ọba, ó sì jókòó. Amáwo Márò gbé òrù ńlá tí wọ́n kọ́kọ́ kó gbogbo ewé Ifá tí wọ́n lò sí sókè. Ó ní, báyìí tí a ti parí orò yìí, tí a ti fi ìlànà ìṣẹ̀dálẹ̀ ńlá yìí lélẹ̀, tí ẹ̀yin aláṣẹ sì ti fàṣẹ sí i, ó ti dòun o. Omi kì í ṣàn kó bojú wẹ̀yìn. Àyípadà kan kò sí mọ́, àtúnṣe kan kò sí mọ́ o.
orò ọba ìlú Jogbo ti parí o. Àmàwo Márò la orò náà mọ́ orí yángí kan, ó sì túká yángayánga. Gbogbo wọn tẹjú mọ́ àpáàdì tó ń fọ́n ká ilẹ̀ káàkiri náà, wọ́n sì gbà pé orò náà ti parí. Àfìgbà tí wọ́n dédé rí ẹyẹ odídẹrẹ́ aláràbarà àwọ̀ tóun ti kó dẹ ìdí ẹ̀ yẹ́bẹ́yẹ́bẹ́ tó wá bà lórí igi àkókò kan nítòsí wọn. Gbogbo wọn da ojú bò, ìdákẹ́ rọ́rọ́. Wọ́n ń wò, òun náà ń wò wọ́n. Ó mà láyà o. Nígbà tí ó ṣe, ó bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀ àbí ó ń kọrin ni. Wọ́n fetí sílẹ̀. Ó mà dàbí ẹni pé ó ń fẹnu lùlù ni. Ó ń sín ṣaworo idẹ tí àyànga lúlù jẹ. Aṣọ funfun ní sunkún aró, ìpìlẹ̀ ọ̀rọ̀ ní sunkún èkejì rẹ̀ tantantan. Bójú bá yẹjú kóun má yẹhùn. Ọba kò mọ ìgbà tí ó kọ ha. Ẹyẹ náà dákẹ́, ó gbọn apá, ó sì fò lọ sínú igbó tí ó ti wá. Àwọn àgbà náà ń wojú ara wọn. Ìṣẹ̀lẹ̀ náà yà wọ́n lẹ́nu púpọ̀. Ẹnu tí ọba yà kò lè pàdé bọ̀rọ̀. Àmàwo Márò sọ pé ohun ṣaworo idẹ ni ẹyẹ náà wá gbà. Ó sì ti gbé lọ sọ́dọ̀ òtúrá méjì, odù tí a fi tẹ Jogbodo. Gbogbo wọn yanu, wọ́n sì gbà pé lóòótọ́ ọ̀rọ̀ àbàmì so mọ́ orò ọba yìí púpọ̀. Ó dá wọn lójú pé ètò náà lágbára tó láti máa kó ọba ìlú Jogbo gbogbo ní ìjánu. tó ẹyẹ abàmì ó ti fò lọ, ó ti kó gbogbo ètùtù ṣàwòrán lọ sí òtúrá méjì tí wọ́n dá nífá. Ó dáa, kí la fẹ́ gan-an? Ṣé a generation without a past, present or future? Ìtumọ̀ ẹ̀ ni pé àwọn ọmọ wa tó ń bọ̀, ṣé wọn ò ní mọ ibi tí àwọn tí ń bọ̀, wọn ò mọ ibi táwọn wà, báwo náà ṣe máa mọ ibi tí wọ́n ń lọ? Ẹ jẹ́ ká rò. Àti pé láti sìn lọ, gbogbo ìrí tẹ́ bá rí, comment tẹ́ bá rí, ẹ jẹ́ ká máa mú nínú nǹkan tí Àbísọ́lá Òjó kà. Ṣé Àbísọ́lá Òjó ṣé ó jó àbí kò jó? Ẹ ṣe nǹkan tó kọ̀ ní ìsìn ni pé Ṣaworoide tèmi lélẹ̀. Ẹ̀yin náà book your copies now, bí àwọn alákọ̀wé ṣe máa ń sọ. Àwọn numbers méjì kan wà níbẹ̀ yẹn. Ẹ wò kí olúkálùkù kó ra tiẹ̀ kí ẹ lè máa bá wa ká lọ.